1971 oṣù kẹrin ọdún ọjọ́ kẹrìnlélógún níjọ́ sátidé èrò pọ̀ lọ́bi balẹ̀ etí olókun ògbèrò wọ́n wá wojú àwọn oníṣẹ́ burúkú wọ́n lọ fọ́lé onílé ní sùúrù lérè nílé àléyájà wọ́n bá pàdé ohun tí ó jẹ wọ́n. wúlẹ̀mù sí ọyá sí mọ́ ọ̀gá kan ló jẹ́ nínú ilé fi ohun gbowó ribiribi ó ń gbélé fúlà tí ó ń lò náà ọ̀fẹ́ ó ń lo omi bó ti fẹ́ síbẹ̀síbẹ̀ kò tí ì tó kó máa dúpẹ́ lélẹ́rí Jósẹ́fù Ìlóbò Sùfílíyà ó tún lọ báwọn fọlé Babátúndé Fọlọ́runṣọ́ Sùfílíyà náà ní iṣẹ́ kan kọ́ ni wọ́n jọ ṣe ìyẹn lọ́dàna ní ti ẹ̀gẹ́dẹ́gbẹ́ ni ìgbà tí díọ̀nà ń wà mọ́tò bọ̀ ló bá dà dúró ló bá na ìbọn sí di ọ̀nà ó ní kó jáde kíákíá ló bá gba kọ́kọ́rọ́ lọ́wọ́ di ọ̀nà ó gba owó tó mú lọ́wọ́ ó gba pọ́n mẹ́wàá oníkìdí ọ̀nà ó fèrègé kó bẹ́ẹ̀ lùgbó Babátúndé wa mọ́tò náà lọ ó gbé lọ ráúráú àpò mẹ́ẹ̀ẹ́dógún ni wọ́n ń ta mọ́tò tí Babátúndé lọ gbé ní Babátúndé bá dìdì ọ̀nà tuntun kò síbi tí dẹ̀ra kì í bá ní ó bá Babátúndé ń rekéńdé láì mọ̀ pé etí òkun lòun máa parí ayé sí nígbà tí ọta tẹ̀tù ń dún má bàárà wo lára wọn ń sorí kọ́. wọ́n ń yìnbọn fólè ẹtì kábọ́nú bí kòkó ń ṣe ṣu ẹnìkan ò mọ̀ kódó ń gúnyán ariwo aṣọ ọmọ yín yóò gbàgbà fọ̀ ń káṣọ ọwọ́ lukilẹ̀ tí ló máa rí. kò yẹ ká máa káàánú bàárà wo wọn kì í ṣẹni rí rárá ni. iṣẹ́ tí o ti ń ṣe látogún ọdún ọjọ́ kan ṣoṣo ní jàgùdá màrẹ́yìn ẹ̀wọ̀n àwa ká ẹ̀ mọ̀lẹ́ bí o bá lè mí pẹ́kẹ́ wọn á kò ní tọ̀hún lórí ohun tó ṣiṣẹ́ ní. àwọn ọmọ jàgùdà la ò bá mọ̀ pé ní baba láúláú. àwọn làbá pé ní o gbálẹ̀ gbárawé máa ò ní lọ́wọ́. ìjọba ológun ò gbàgbàkúgbà ẹni bá lọ fọ́lé tàbó lọ gbé mọ́tò tàbó yin ní níbọn ni. tàbí aṣánilọ́gbẹ́ tí kì í ṣe ẹjọ́ kan lẹ́jọ́ wọn tí kì í ṣe pé wèrè ẹjọ́ àṣà ìṣì pátápátá la ó gbèsè. níjọ́ aláyé ti dáyé etí olókun ò gbá ọrẹ rí àìfànìyàn kalẹ̀ sí etí òkun pé kó rí òun sọdún rí. níjọ́ sátidé ó soríire àti fọmọ jàgùdà mẹ́ta rúbọ sí òkun kó yé gbé wà lọ́mọ̀mọ́. jàgùdà kékèké tó ń tọwọ́ bá kò là ó fi bọ̀yá aláró sínú ọ̀sà kọ́lọ́ṣàbọ̀ṣà lọ orúkọ aṣọmọ ní bọ́mọmú. ìgò lójú ọ̀daràn fẹ́síkùlù lójú ọmọ jáwójáwó. gbogbo jàgùdà tó wà ní Kùwárà kí kálukú ṣẹ̀gbẹ́jẹ́ mọ́wọ́ ọ̀gágun gbàǹgbòye ògbàgbẹ̀rẹ̀ kí kálukú ṣe jẹ́jẹ́. àwọn ará Ìbàdàn wọn ń dàṣà kan kò yé mi. àwọn ará Ìbàdàn wọn ń dàṣà kan ṣàyìn omi tuntun ti dé wọ́n ní Rótìmí o Olè Adéyẹmí o pàfọ́ra ẹni jalè afárá afárá gbọ́ta ẹni jalè afárá gbọ́ta gbogbo jàgùdà kí ó bá jókòó jáfara káṣá.